بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر بسم الله الرحمن الرحيم مولانا الشيخ سليمان بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله أسوة حسنة
لمن كان يرجو الله واليوم الآخرة وذكر الله كثيرا ولما وصدق الله ورسوله وما زاده إلا إيمانا وتسليما من المؤمنين رجال من المؤمنين رجال صدقوا ما عهد الله عليه ومنهم من قضى نهبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا ليجزي الله الصادقين بصدقهم ويعذب المنافقين والمنافقات إن شاء يتوب عليهم إن الله كان غفورا رحيما ورد الذين كفروا بكفر لم ينالوا خيرا وكفى الله للمؤمنين القتال وكان الله قويا عزيزا وإن يريدوا أن يأخذوك فإن حسبك الله هو الذي أيدك بنصره وبالمؤمنين وعلم بين قلوبهم لا ولكن الله ألف بينهم إنه عزيز حكيم يا أيها النبي حسبك الله ومن تبعك من المؤمنين إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم صدق الله العظيم يا جمالنا إلهي بالخير مضمى سليمان لا ليلى لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله سيدنا رسول الله عليه السلام الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والآت بما سبق نادر العقب بالآت والآدي إلى صراطك المستقيم وعلى آله أكقدره ومقدار العظيم هادية مني إليك يا رسول الله صلى الله عليه وسلم أكي علوم aya nabi wa muhammad sallallahu alaihi wasallam alaikum ya nawlum atanwe
Koba Sheikh Ahmad Tijani radiyallahu ta'ala anhu Molana Sheikh Al-Haji Ibrahim Niyaz radiyallahu ta'ala anhu Koba Sheikh Abu Bakr Siddiq Al-Miskin Billah radiyallahu ta'ala anhu Koba Sahib Wilayat Al-Kubra Fadilat Sheikh Adam Abdullah Al-Halori Koba Mada'ullahu bi rahmatihi بابا مرحوم مفت الكبير فضيلة الشيخ كمال الدين الحدبي رحمة الله عليه اللهم ولا بابا باتي أداركو تاترفون تي وات الله سواج اللهم بابا و تاج الحدبي رحمة الله عليه Ati baba wa tajil mu'mini rahmatullahi alayhi Allahu masaba kewa kewa Amin baba Allahu masa yonusiwa Amin shekh Ne oda oni sufi wa ma pekene kane tajalli ayadakum Allah bi ajri Tajalli Allahu la nabi Muhammad sallallahu alayhi wa sallam bi olohun se se sheke amara tijani radiyallahu ta'ala anhu tin je taja li annabi muhammad sallallahu alaihi wasallam si baba wa rajaba fadilatu shay kamaluddin al-hadabi rahmatullahi alayhi awan je taja li baba wa se utaju al-hadabi allah si baba wa molana sheke adam Ede Allah Ta'ala anu tawan je tajali baba wa sini obi wa Allahu hayat Baba wa agbalagba jinbi Ti Olorun sa wan ni tajali baba wa se utajil mu'mini Akukum Allah Ori go bu an baba wa yin pamo Abolorun fi awon mo kewu won bi won haye bi won se ri Baba ma fi baba tajil mu'mini siri baba wa lagbajimbi ti oja pe awon ni olohun fi se oludazile go ta npe ni sumura gbogbo bi sumura ba di laye ko hu ni bi kan siwaju ayita wayi nipa istiqama ati sunna ati beru olohun Allah even ja ji pe yin o le mu mi te ni to ku sodo be yin o ba ni o fe paro sunna loni ile ila koko sunna Allah Olorun masa ya fi baba wa na amen wona ti jo jo baba na lo sodo olohun ti wo gbe se tin je sumura wa pe si bi awa dawa ka kan lodun na nile ke ubi won so pe babalagba ji babare babalagba ji babare oluwa to mu yusuf lo so hun lo mu dauda wa babalagba ji babare babalagba ji babare babalagba ji baba Baba la baji baba ni baba la baji baba ni Olua to mo yusufula so yo mo dauda wa baba la baji baba ni baba la baji baba wa ni Olua to mo yusufula So no mudauda wa baba la baji baba baba la baji baba ni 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 baba Dauda wa baba la baji baba ni ya ni olohun olohun ma so dokun amen
albarko la min olo baba ana olo masa ya fi won amin o bi kare gbo baba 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 lan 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 la ti won ti lo ni aye yi ile saura mbi ni ile sare ni adara ni gbogbo bi agbalagba ti lo olo ma yo ka won o fi adara baba wa tebise olo lo sile ibe onu kokon je musa o so kan ladiru allah Any tea or baba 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 Aba kan benu le mi tojo re baba mi baba wa o ma pe baba na ni afalawo Allah inje gbo fun baba saraki Olorun ya fi baba na mi albarko la wa ni olorun amen albarko la wa fa wala tubiro la je kan re wa jo olorun wa albarka gbo baba itoro fun ijoko yi gbo awon la la ton wa ni joko pe lato da awon alifa wa ton wa ni kale Allahumma sajari yin pe o amin albarko la nabi albarko lo fulu aso naam sheikh ibrahim genji sheikh ismail opa sheikh abdullahi alarabi won se daruko won lati kidile won boyin ni moki lodo awon afa wa gentu lodo ni won yayi ninu mima won ti yayi lodo olorun je ko kule mi amin gbogbo eyan ni fe olorun boyin moki o boyin afa lala boyin moki afa wa Sheikh Ismail, along with the two boys, of our Yasi, a caravan of our father, the boy Moki. What is it? Why the beep? A piece of old law, what are our one day of Kana, our father? Habsalam, if a turi, Tinja Maku Dukali, Marina, call it a catoco. Oni ona meta la agba ko yan ni sehu asehu fil hilmi asehu fil wiridi wasehu fil sinni ra ba wo sheikh labi wallahi sehu ni fil hilmi abukakum allah bi agba ge ba produce nkan mi ma to agba sehu labi bu ni kan ni kafana allah o to fari inna la ana tun wa so npe aimaye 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 olorun da ko maje kuru lemi amen olorun maje ke kuru lemi amen olorun amen olorun da ko maje kuru lemi amen o amen etete ipe layo pe kin ori sese olorun ba fe fun yan sese allah etete ko nbe o pe yan ma di sese me ro la se taju da dabi lo allah allah ninu aye wa wo tu ti won pa Any logo or drop part one. I'm alone, Bamas in Looney. Alone, what is it to be a photo of me for me? Me? For you to go and not a lafia. Amen. Allah, Okawana. Amen. Allah, and alone. O Bobby Sumurawa, Lai Pata. And alone, me, Okwa, Jolam of the network. Amen. Well, the alone, the keep it at the alone conference. But I see Adam, no man, we be. Mani ojo beta ni mo nbe ijo mi a ma be oro ma be koni sai ijo mi a ma be ayo be koni soro ijo mi o ma be aroro ara ya ni ni aso fun boye jazi pe n ta fe bara so ni eyo kan meji wa awon to si to gbo wa njoko aye fun kama wa aje bi seria ilu esin silawa amanu akole kan nile keu oni nasratun fabusi samatun fasalamu wa kala amfa moidun faliko nasratun fabusi samatun fasalamu Fakalamu famoidun walikum
afani tu abakio nazo bani kaka nasiratun afani wo wabutin zamatun oni to bani threat ninu kana ibtizamatun o ware ni muse fazalamu olo wa salama wa kalamu fa mawidun wa liqa oni fa kalamu o wa kmoro wa mawidun o kadun wa liqa o akojo pade ari siratun fa ibtisama tori leyi imam ratibi ni leyi o ju ogorun kan ma mu jami ulu mi lo akokum allah ke azit mo be se nbe ni pe n to ba mo e pe de nle yi to ba ri iru ita fa kojo kojo yi o ju egberun mewa ti dale lo allahu akbar tori lu ti ya ma dana ti won ma bo mi pala wa yi o ba si ko gizaru mo si ma yo kilo de nbe o ba wa ri se de ti ma fi ju isa ke kere kon ko kun lo ari ibtisamatun are ni muse wa salamu wa kalamu fa maulido wa liqa Allah mo jo padi tin jojo ro wa Mouidou walikou Ama Sok Labib Abukoukoum Allah wa hafizoum Allah Ega bi fet wani Wafu min topic Inkan le topic ina le di jo tafsiri Ki maje bi salam apu jama Lokum lo bin salam Allah Alaykum wa rahmatullahi wa barakatuhu Wa alaykum salam wa rahmatullahi wa barakatuhu Anta ya ya siddiq siddiq ya mustanadi ya mustanadi innani ya la hanta maqsadi usbi aidihi lilahu la ya sahidi wa tazahadni an ahlu wa tadi kon amisikino tarama balabi anka ya misikino sheyin tolabi anka ya misikino sheyin tolabi ya babakiri ya abubakiri ya babakiri alika sikoti alika fiqo la tadani lil i'ad ay urwati innahu yam yashiduna udi sayawmun amala rabbin fasani intajibu anni ila mimman harumu ismu kamima terum alami naru haribi azihati li umami wa ihali in lam takununi amin kibrijala innahum fi sura wa hunaka liqawma umuli surihata anshihim Baligin dawati gaira wane kuma iya kudwati Mustafa sallallahu alaihi wasallam Mustafa yazi yakunu wasani Ahmad alifasi itijani habali Fatik Allahi abi faidatina wa gazali sahibil hujatina فافتحوا الباب افتحوا الباب فافتحوا الباب فادخلوا بكم لأزيرا في لقاد الخياكم أذك اللهم إلى أي بالرضا الله دريها المسكين زيد المرتضى وكذا فاركنا يا ربنا يا رب ما ألوني هدم الأزواتنا وسلام لها إذا ما سرمدا للنبي عزمي أبدا وكل عبد لله وسلام على عباده الذين اصطفى الله خير أما يشركون وكل عبد لله وسلام
أن يذكرني وذاك الذي أن يموت عليا وعلى والدي وعني أعمل صالحا تريده وهادئني برحمتك في عبادك الصالحين. ربي أعطيني أن يأشكر نعمتك التي أن يمد علي وعلى والدي ولأعمل صالحا ترضاه وادخلني برحمتك في عبادك الصالحين. وقال لعبد الله الذي أبهن لأسنا إن ربنا لغفور شكور. وقال لعبد الله الذي أبهن لأسنا إن ربنا لغفور شكور. Adine mudal han sidiki abkokumullah warijini muraja sidikin wajali min ladun kasulita anan nasiro qurrabbi adikili mudal sidiki wadarijini muraja sidiki wajali min ladun kasulita Al-Ludajin Abkokumullah Wal-Usotuniyam Wal-Harifuna Ladal Jalili Giyamu Al-Ludajin Wal-Usotuniyam Wal-Harifuna Ladal Jalili Giyamu Wal-Harifuna Ladal يحب منام يتلون آيات الهدى ودموع تجري ومنها قد تفيد سجام تجري ومنها قد تفيد سجام أبا Oje wa kan ni so be na awen Olorun oni lelu daji alelu daji palu so tuniyam elese wa nsun wala arifuna ladali jalili kiyamu awa arifun awen Olorun ladali jalili kiyamu awon osun owo won dide na rogo baba dada won be nule Lato uru lati agumeji, agumeta, bumwope long ti do vida asuba. La, yasi biru nesu weyata, adiki. Oni mwa kele nesu uru, suweyata, tasbir. Andikiri. Lafara da bise malati daru kolon oba aroma wa wani soso ipe jendide kin si lohun kin kolon oba shokan wa laiza liman yuhibbu manamu yaranji olohun eni gan olohun wo ni osu gbogbo baba be mo fele yuki baba imam olohun ba ki won baba alifa gba nibi ni baba alifa wa alagbaji bi olohun sa ki gbogbo won nam topic oni Owo ni pe bibi anabi sallallahu alaihi kenu asiko di o siyanju e ama ava lori kan oni wo ni de aliwo de al kainatu diyaru wa wa mutabanu tabassumu adramaru o forin ni yanju oro ni eyan le gbadun bibi annabi teyan ba fe gbadun bibi annabi o le tete lodo annabi pe ba won se bi afike yo gogo lo sara yi pe bawo ni bibi se ri
on a better now, I'm big, but being a lie, Cocodia Meta. Oh, wow, what can I be lying in a better now? I ran into one B. Toya, baby, between one B. Ari, I'm Ari Baba. I ran into one B. Toya, baby, between one B. Yala, Ari Baba. Are ni tu abi ba ba bi tu abi adi afari baba fun bibi anabi adam ari afadam asiri baba Allah bibi anabi isa ari afu isa ari baba fun okokum lo bibi anabi muhammad sallallahu alaihi wasallam Ari Afun, Ari Baba Fun. Bibi Anabi Katwale Badure, Afrika Losi Bipe, Kila Al-Qurani Gan Sompa Bibi. Al-Qurani Joye Waipe, Ati Waye Ororo. Bibi Malaye Kese Nkato Isi, Oto Nikola Obunya Loma. Alojo Tiwa Dilifa Enya. If you want to deliver a retire to one of the boys I told them, I don't do it. What pay case or your toro, or do I hear that? Or do I need a name and gas? Or do I want a name and gas? Or do I want to need gas in Falabiama? Your look into the two day. Baba, I don't want you. What's one of your tests today? To about the Stratula. Olorun o je ko ye wa ipe bibi ma ji ojo isi bamba ti swatun ara fi ma la mu'min o ri nbe olorun jo ye wa ninu alquran ipe husaina fuwa wa muridin urfi wa ibni lidailin wa inna yadhakarnaka min ash-shaytan nazibun فَسَيْفِ بِاللَّهِ إِنَّهُ سَمِيعٌ عَلِيمٌ إِنَّ الَّذِينَ اتَّقَوْا إِذَا مَسَّهُمْ طَائِفٌ مِنَ الشَّيْطَانِ تَذَكَّرُوا فَإِذَا هُم مُّبْصِرُونَ وَإِخْوَانُهُمْ يَمُدُّونَهُمْ فِي الْغَيِّ ثُمَّ لَا يُبْصِرُونَ وَالَّذِينَ لَكُم مِّن نَّفْسٍ وَالَّذِينَ لَكُم مِّن نَّفْسٍ وَإِبَادَةٍ وَجَعَلَ مِنْهَا زَوْجَهَا لِيَسْكُنَ إِلَيْهَا فَلَمَّا تَغَشَّاهَا حملت حملا حبيبا Ọlọrun fẹ sọ báwo la ṣe dé ọ wa fẹ dé àpọ̀mọjọ bíbí Ọlọrun lèmi Ọlọrun ọba Wàlẹ́dí kọ́lọ́kọ̀ọ́kún minna bùsí wáyìdá minna fi wáyìdá látàrí ẹ̀mí kẹsọsọ wàjọ alábí ni ha zọjọ ha Adama latara Adama lati wada iyawo re ti je awawo Yesu na ileha mo ti se be tori ko le ti mi si lara ni falamma tabasha hamlat hamlan fabiha Adama tawawo riri o ga ri pe nkan na bere si ni tani لا ما تجد زها عملت عملنا حفيفا بمرات بي تو او بره سيني غابه او بره سيني لوبه اوجو وان جيري اوجو ولما اكلت والله ربهما لين اعطيتنا صالحا لنكون انا من الشاكرين ẹ̀rú bá dé àtàwáwò àti ádámù abẹ́rẹ̀ sí ibú kan bí ọlọ́run pé láìní àtẹ́ta náà sọ lẹ́ ha èyí tí àwọn wò yìí kí ní bẹ́ẹ̀bẹ́ àmọ́ ò tó bá lè wọ́ ọlọ́run bá lè lọ sàánú wa tó bá lọ já sí nǹkan tó dáa lánàá kò nẹ́mi náà ṣáàkiri ọlọ́run á dúpẹ́ fún ọlọ́run lórí ẹ̀ ولما آتاهما صالحا فلما آتاهما صالحا نغبا تولون وا يا فوتو تي وان فيفو وان جعل له شركاء
فيما آتاهما ابي القاني كانوا شنو توفي بورو جوكو تيكي واتي تيرا اروي زورا داما تواو ابقاكم الله ah ba won si sebo ka da mo wa sebo so lohun lamma atahu ma soleha atahu ma soleha ngba ta wa fun won ni kare ta ya foto re fun won ta jala la usuka bima atahu ma wa ba sebo pela won lohun la tarata fun won awon ko eyi ti wa n pe yi won no ke ni pe awon ke wa n pe kini kan ni awon lo ga na ni e ma pe kini kan ni itobul madum qakumullah itobul madum ni ya oro won so fun won latara nti o jade lara won ni awon ko awa yi la ni pa pada fi ntolo ba fun wa sorogun to ba jade latara adama ati awawu iru e lolohun so da pada disale lohun na igba tin so yi pe ori be ma la mumin abukumullah ya alladine amanu taqurabakum ladhi alakum min nafsin wahida mo fe lo konu oni ya ay walladine amanu inna alaknakum min sakan wa husa wajanakum qabailan tuba wa qabaila lita arabu inna kama ko inda ayati ko ko inna alimun khabir ko inna radna amana ta'ala samawati inna radna amana ta'ala samawati wal ardi والجبال فابين يحملنا وشباكنا من يا إنه كان ظلوما فهولا على السماوات والأرض والجبال فابين يحملنا wa ashifa kina minya o na ti bala tori eru won da pada fa wo lohun wa malale insanu gba mana ilo do wa inna ka nazalu ma jawla awa ko wa tun pe ka nazalu ma jawla o mi yan sabo si be ko itobul madum ko sabo si mbe be mo fe si se ki a tun ke be na ta de mata wa wu wa wo je se bo pelu olohun ba ta de ba se ba yo ku na nabi olohun olohun fi so ro gbogbo nto a fe jade leyin won la ma ta hu ma sali aja la la usu aka bi ma ta hu ma ka fi ma ta hu ma ifin ya ti pe won ta la la wa ma yushrikuna to ti po wu wọn ò rí rí oyún ẹfì ìdààmú wà ìnira wà lọ́jọ́ wọn máa bẹ lọ́hùn tó ẹgbẹ́ nǹkan tó yìí sìn wò níbẹ̀ lọ́hùn ọ̀rọ̀ bí ládàá ọlọ́run bá bọ̀ wọn tó bá tún wá lọ sí ẹ̀tọ̀lẹ̀ àkọ́ bí àyà kẹẹ̀ẹ́dógún bẹ́ẹ̀ ọlọ́run tún pèmí ìjáde má làmú mi ni. wọ́n sọ ìdáyìnfà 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 حملت الأم القرآن ووضعت القرآن وحمله وبقاله ثلاثون شهرا حتى إذا بلغ شده وبلغ أربعين سنة قال ربي أوصيني أن يشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن يعمل صالحا ترضاه وأصلي لي بذريتي إني تبت إليك وإني من المسلمين tori jape bibi ororun bibi ororun awon to sise ma to se kewu won ni gbogbo bi to ba ri tiri tolorun ba ti je ko samu wa ke se nkan to yi si tolorun ba ti je ko samu wa oro to wa fe so nbe hun I ma ko ma fi leri ya abi ma ko fe fi fi oro mu le ke gbo se ni se hun ni se o si n to le ko samu ni olorun ba de di wa wa ni bi wa ma wa lada
o burapé tem tomo na hon ma finha burapé wa yidi la ukuzimu biadali baladi wa antahillu biadali baladi wa walidi wa ma walada eni obi ma ti tobi Olorun mo bi bura o wa ro poro ru bibi na ni wo wa ro ko yin si ba won to ba wo wa lidi wa man wa lada in to bi da do lo to in te eni bi ma to Olorun wi Olorun o ri fe so do okunrin obirin ni to ka si yen pe wa wa lidi wa man wa lada aya ko obirin ni pe lo wa bi aya wi pe wa wa fi dalisana bi walidayhi sana Hamala bi omo kura wa wada ti kura soro ko soro baba ma oro ya ni wi pe soro ko yi si ni mo sa so le fun yin do wa le de sana o ko ro bi be ju ya ti baba o wa ni iya re at baba na mo sa so le fun lara won olorun wa ni si je keri o pe me ni ti mo rin fa si gangan hamala bi omo kura o kuria iya to bi oni o ni oyin a pelu stress o wa da ti o ku a ni ba to tu fe deliver e pelu nira ni wa mulu wa bi dalu bala bu nashara ala ni ife zele keta oloyun wahala o deliver wahala o de tun wa stress lati to fun salatu nashara o ko suniya oba kan suko kan suko kan suko kan lonu ogbon odun meji abo ni wan jodun meji abo olorun ni ko to le se si fe ma yin kanu lara re die die odun meji abo yan yo pe anabi wa gbon pupo sallallahu alaihi wasallam wa very fast yan talatu da da zidu oni muka suma umuka suma umuka thumma gabuka thumma anuka umuka koko wala to se to fi ni o umuke lekeji wala to bi deliver re umuke leketa wala to fi to fodu meji abu gba koko wa mulu bi balu bala du nazara ni ata tarida fi duniyati tubtu ila wa'ini min al-muslimin olohun ojo anwa ojo oye wa pe ati deliver omo yi si bibi olohun soro re ni awa gbo yi hun oda normal bi a se loyun ti won si fi bi ma oko ataya ni opade awon fe sise re boya nitori eyi hun le ojo rorun olorun ko sona to gba wa ite rorun wa pada soro isa isa ni o wa ni baba ko se nikan to ko lu mariama ti mariam fi wa loyun isa bo so wa loyun isa to ko simi ati deliver isa ko simi lazwatu mariama aya 27 abukakumullah waskur fil kitabi kitab al kur fil kitabi ibrahim fil kitabi maryam iz tabasat min alihi makana sharqiya fa tatbihi qawma tamilu qalu ya maryam Maryam Olorun Isa lo ni ma o ma fe se Olorun Isa o wa lo ni oyun wa ndagba oyun wa ndagba oyun wa ndagba o wa dijo to fe wa po Isa ti ta to fe deliver Isa ko wa le mo pe bi mo orun I wa ro bi ara ni oju pan
koma bo se fe se ma kolohun o to wa so pe to ba da ba n to ma n to se lo bi gi la bidu ni ko te la bidu lo mi faja ma ma bi la ti fi na ga na ti ba ba ma bi la le ta ni mi tu fa bi la ha ta wa ko du na fi ya ma Gbogbo awon ti won bi ki won to bi anabi bo se se ya won gbogbo awon ti won waye ka anabi o to waye bo se sa won ti won loyun won ti won bi won laye bi se se gbogbo abi ama laye igba ti won bi anabi tanu bi bi anabi nikan ni ojo sallallahu alaihi wasallam bi bi anabi muhammad sallallahu alaihi wasallam e kan meta en belara nabi to je pe a sala ba pade lare ni kankan ninu e do olohun ma akoko ni pe won bi iya nabi muhammad sallallahu alaihi wasallam oruba to won lori nabi oni ohun ri malaika to wa nso fun won yi pe okon kiun ni pe oma ni oyun asiwaju gbogbo aye sayyidul umma wa ayrul basar aya nabi la yele won wa bi ya nabi pe bawo ni nse o ya nabi ni aro ni mi ri bawo ni ma nse won bawo le so pe yi ma nse won ri aro ni mi ri idamo ba mi ri aro kan mi ri ikan ko se mi o wa gbe oyin ana muhammad sallallahu alaihi wasallam o wa gbe be ti o wa dojo to bi akole ke wa wa pe njo to bi iya nabi gba to bi anabi oro mu ka ri pe anabi disappear ohun o ri mo nkan to won kan ri ko won wa ngbo ohun ohun ti o wa ngbo ohun ni won wa nso fun won yi pe egbe lo sibu yo ohun aye Tu bihi masharikal ardi wa magariba ebe lo wo aye e ma wa lo fi han awon rawania e fi han awon awedu wodo e fi han awon eja e fi han obo ti be le aye e ko ko re fun won e so la je fun won e wa ja gba gbogbo awon oju ti woyan e fi han wa ja gba lodo won bayi e so pe sayyid al basar ode atiwaju gbogbo aye ode lẹyìn ìgbà tí gbogbo anabi ọlọrun ti bẹrẹ sí ní kíá rẹ lóṣù kọọkan tó gbé oṣù mẹta wọn wá bí bí gbogbo eléyìí gbọ wá pamọ èyí tó wá ga jù láyé tọ ẹ pé kò sí abiyama náà torí rẹ rí ẹnì kò sì lè rí mọtàkì amọlọwọ èdè gbogbo ohun tí wọn ń bí láyé wọn ò bí bẹẹ ẹni kò sì lè rí irú ẹ̀ mọ́tàkì abọ́lọ́wọ́ èdè tó sì jẹ́ àdísù sọ̀hìn. ọkọọkan lọ. anabi ibrahim aleyhisalaatu wasalaam ọ̀hún ni bàbá àgbàgbọ́ ọlọ́run dẹ̀dá ọ wá sáyé alukuraani wá rí fa wá sí tójú ibrahim rí kí wọ́n tó parí ọ̀rọ̀ rẹ̀ pé àyè sí bùtàlẹ̀. ibrahim arabu kíkẹ́lì máa ti. Allahumma inni
Ibrahim Only me, Karamatullahi Alaya. So, on Baba, you see, Min Karamatullahi Alaya, Inani Wulidu Matuna. Ilaha illallah. Anabi loso be o ani karamatillahi alayna alayya min karamatillahi alayya innani wulidtu mahzuna apale tolorun se fun mi to gaju apale tolorun se fun mi to gaju ohun ni ipe kini Anani wulidtu mahzuna wati billahi wati dabe fun Sallallahu alaihi wasallam. Anabi mama ni Abdullahi Abukawakumullah Baba to bi Abdullahi ni Abdul Muttalib Ohun ni won wa ni yo fi okan ni awon mo re se sacrifice Won wa mu je Tawa lo mu o ma Abdullahi Baba Anabi Baba pa o wa pe leyi Is that all you are believing? What in the miracle? Why do you go? What about you? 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 What On ne peut pas voir à combien il n'y a pas, on fera aimer à vous là. Aussi. A quoi quoi quoi, t'as dit qu'il fasse. Un jour, toi, quand il smaïla, l'odo Ibrahim, toi, l'on est au drama, il vous mène au, of the sacrifice, il t'en va, il va smaïla, va d'abra. Tu as un petit peu de temps, tu as un petit peu de temps, tu as un petit peu de temps, tu ati baba atoma won wa gba fọlọrun ko da amma aslama wa tallahu lil jabi to amusma ila to wa fe lo di pe
ofefa anabi ismaila wana deyna waya ibrahim bari sada kitaru ya bari sada kitaru ya inna kadali kanajizil musinina inna hadha lahu albala humubinu wabadeyna awebebebo enyazi agbo ti won fi ropo ismaila ti won fi pa ismaila agbo elekeji nu to ni ba pa ismaila njo na atara ti ismaila la nabi o ti jabi la nabi fi lo won no ma lagbo meji ko se ni ti bibi re da to yi won mo sallallahu alaihi wasallam inu gbogbo ti bi malaye ko se ni bibi re da to yi won mo ta won bi ti won da be fun anabi ibrahim ga oga adewo tori nu anabi ni won bi be ta ni won bi ti yare oni la anabi lemi nikan ne ya ni loyun e sinu ti ya mi confirm hadith ti anabi so pe ohun loyun omo ohun inira akeko kan ohun bi ohun ka po kale bayi de ohun ka bi follow ni pe olorun sa di o pelu e ma je ki nkan kan o se to fi ya di pe bibi to bi ni lawon afa nle yi njo ohun ta wa nle ke pa olorun pa na de bore rebidia asetani le gbogbo nti won se ni maka bidia nabi lowo lobita alamtara kefa la ba bi so pe uni da le wuda wal kaina dunya wa ba zaman ba basuma wa bana oni uni da le wuda oni won bi Oba Musa mani tabasumu wadi wa fana enu awon yen ni bagbabe erin jabe kan wa fana bagbabe nitori anabi